bí àwọn kan bá tún wá dé tí wọ́n gbà yí pé n táwọn agbédè ní ẹgbà ẹdí tọwọ́ yín sílẹ̀ kò síjà láàrin yín sí wọn kò síjà láàrin àwọn náà sí yín nítorí pé ọlọ́run bá ti fi yé wa nu súra tó lè bá kára wípé ìkọ́lá fi dín kò sí tipátipá fi dín nínú ẹ̀sìn kò sí tipátipá fi dín nínú ìṣesí tá a bá pè ní sí pé èyí tó da rèé yóò da bẹ́ẹ̀ nìkan bá wá ní èyí tó da tẹ́júwé nì kò tẹ́ ń lọ́rùn ilẹ̀ wàhálà láìkọ́ra àfi dín ọlọ́run bá ti ṣàlàyé ìmànà àti àìmànà ó ti ṣàlàyé méjèèjì kalẹ̀ ẹ̀kọ́ bá wá gba ọ̀nà tọ́gútù lọ tó já sí pé tọ́gútù ló bá lọ nígbà pé ní tọ́gútù ní èṣù ìdá tó wá ń pè ní tọ́gútù lòrìṣà ìdá ń pè ní tọ́gútù ní àìgbọ́nà ìdá ìfòrìmí tọ́gútù wáyú mẹ́mbẹ̀ láàyè ẹni tó bá ní tọ́gútù jẹ́ tòun tí ó gba ọ̀nà tọ́gútù lọ tí ó gbọ̀nà èṣù lọ torí gbogbo ó pọ̀nà ọmọ mùsùlùmí tá à ń ròyìn pé ọlọ́run bẹ lọ́dọ̀ rẹ̀ tọ́lọ́run ò sí lọ́dọ̀ ẹ̀ tipẹ́tipẹ́ wà á máa yẹ̀ kí fúró bí tọ́gbù jí ẹni tó bá sọ yí pé tẹ̀sù ni òun ò gbá sínú ayé òun wáyé mẹ́rìnbẹ̀ láàyè tó wá gba ọlọ́run sínú ayé orí ẹ̀tọ́ ní ìtẹ̀kọ́t ìta ìṣàlàyé fún àwọn onáà ní freedom of religion kò sí tipátipá nínú ẹ̀sìn ṣé tí ẹni ṣe tèmi ní islam gbé wá wàyí mẹ́nu bí láyé tó wá gba tọ́lọ́run wọlé nínú ayé ẹ̀ fákọ́dí sáńsága bí ọ̀rọ̀ àti ìlúwọ́sọ̀ ẹni ní ti rí nǹkan dì mú ó ti di nǹkan kan mú ní okùn tí ò lè já láǹfíṣọ́ ọmọlá láǹfíṣọ́ ọmọlá tókùn náà ò lè já láéláé nítorí pé n tó dì mú yẹn òun ló bá wáyé n tó dì mú yẹn ló gbọ́dọ̀ fi lu ayé n tó dì mú yẹn ló gbọ́dọ̀ fi padà sọ́dọ̀ ọlọ́run wàhálà èyí sọ fún ayé pé tí wọ́n bá wà lọ́nà kan nínú iman ní ìgbàgbọ́ orí ẹ̀tọ́ lè ti kọ́ àjò tẹ́nìkan bá dé tó bá wá ń sọ fún ayé pé iye tí wọ́n wà lórí ẹ̀yẹ pé kò pé tó èyí tó pé wà lọ́wọ́ òun kò sí jà mẹ́ èyí tó pé tó tó wà lọ́wọ́ rẹ̀ kó máa bá ń so èyí tí ò pé tó ló ń bẹ lọ́wọ́ tiẹ̀ ìwọ náà máa bá ṣo kò sí ìjà pé kẹ́ríra yín kẹ́kẹ̀rì sí ayín kẹ́ríra yín kẹ́mákẹ́ra yín àwọn ànábì ọlọ́ntẹ́ ti kọjá bí ibrahim gbà tó ké sí àwọn èèyàn rẹ̀ táwọn èèyàn rẹ̀ ò fẹ́ gba tiẹ̀ wọlé ó wá ń padà wí fún wọn wípé wà á ata sínú kan wà má tàdà ọ̀nà mi ọ̀dọ̀ nílá yìí ó ní màá yẹjú fún yín màá kú òlé wà má tàdà ọ̀nà mi ọ̀dọ̀ nílá yìí ìtẹ́ ń sì lẹ́yìn ọlọ màá yẹjú kú lọ́dọ̀ ẹ̀ kò síjà ó pẹ̀lú yóò níjà ẹ̀sì gbọ́dọ̀ bá ń jà tọ́lọ́run ló ń gbé kalẹ̀ ẹ̀sì ní tọ́lọ́run yìí ò kò bá ìṣe yín mu wà á jẹ ọ̀rọ̀ bí àṣà èmi ò lọ máa sin ọlọ́run tèmi fìhàn pé kò sí tú láti ń bẹ̀ mí kò sọ pé bí wọn ò bá gbà òun ó sun ìlú mọ́ wa lórí fàyín táwà ló làǹtò fàyín ó tàwa láwùfà olùhàsìbìyà mọ́ ọlọ́wọ́ kò lọ́dọ̀ yìí owó fi ilẹ̀ pẹ̀lú ṣáyín ọdẹrùn ọ̀gbìn e
Emi o lo ma sin l'orun ba mi mi to ra mi l'orun. Asa Allah akuna mi du'a. O si dani loju wi pe bi nba kesi yo dani lohun koni fi adua ninu mi pe ma pe mi ki ma de lohun koni si laarin ja tolohun mi tori pe nti mo bi so be ni pe igbagbo ni ti duro ti igbagbo ba ti duro gbigbadu a ma tele ni igbagbo ba ti duro nti ya ba be se to je right laarin ara eni si ara eni yo ju se uriyatul itiqad. Igbalaye sin wa esin to ba hun elo le sin gẹgẹ bo wa nu constitution Nigeria na woman right esin to ba hun elo le se koni di antulasi eyan kan pe ko wa se ti e bi o se ko jo re re o se le ni ko jo re re bi ba se ko si tulasi ara Olorun ba ti yanju aye atesi. O ti yanju esin akaye. Ibi ti wo ba wa ni ko daju ko ko si moju to. Ta la tu lo sori ora nabi Isa. Wa lamma ja Isa bil bayyinati. Anabi Isa o de pelu bayyinati alaye to peye. Qala qad ji'tukum bil hikmati. Bàtí sáwádé ìsáwá ń sọ fáwọn èèyàn rẹ̀ fún ọmọ ìsírẹ́lì pé jíìtú kan bẹ́ẹ̀lẹ̀ ìkè mẹ́tì. Mo gbé ọgbádé bẹ́ẹ̀lẹ̀ ìkè mẹ́tì. Ó sì rí pé ńgbà tó lọ bẹ́ẹ̀ sọ fáwọn ẹbí náà dì hó ìlàsábì ìlera bí ká. Ọ̀nà ìlàsábì ìlera bí ká bẹ́ẹ̀lẹ̀ ìkè mẹ́tì wá ìmọ̀ ìsọ̀tì Ibrahim abi anabi Isa ko fi mo Isa ti la asana si ti e o so fun pe jitu kan bel bayina ti qad jitu kan bel hikmati mo gbe agbade tori pe injilu ni iwe ka fun ohun gbogbo n to si wa nbe o na ni ki ma ogban فَلِأُبَيِّنَ لَكُمْ بَعْضَ الَّذِي تَخْتَلِفُونَ فِيهِ mo si wa fi ọgbọ́n yẹn ṣàlàyé fún yín àwọn tẹ́ ń yapa sí kí n tó dé anabi Musa ti ṣíwájú kánabi Isa ó tó dé ńgbà tí Isa wá dé àwọn ọmọlẹ́yà anabi Musa ó wá fẹ́ gbà fún Isa. Wọ́n gbà yí pé ó dé nu ni àwọn ò rí ẹwò ọ̀gá àwọn ti lọ. Òun wá ń ṣàlàyé fún wa pé ntẹ̀wí yẹn kò jọ bẹ́ẹ̀. Ntí Musa gbé wá lèmi náà gbé wá ntẹ̀mi náà gbé wá ni Musa gbé wá. Ìjà sí pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ fáwọn èèyàn yẹn wọ́n ń fi làákà yìí tó nítorí pé kí ni láàyè kẹ́rà á fi dì í. Gbàgbọ́ tó ní wùríyà nínú láàrin àwa mùsùlùmí sí mùsùlùmí ó ti di wàhálà aláàbíà ti fánká aláàbíà ti kú omi ẹ̀. Ó wá di pé àáfàá sáfàá ká máa búra wa. Àáfàá sáfàá kó máa pe àáfàá kejì rẹ̀ ní káàkiri. Ó máa pè lẹ́lẹ́bọ kí ló tó bẹ́ẹ̀. Ó ti kú kárí. O ti wá dọ́dọ̀ Ọlọ́run wọ́n ti sọ fún wọn pé ìwé ìṣẹlẹ́bọ kò ní kúkú ẹbọ. O kúkú kẹ́rí ẹni tí ọba ti kúkú kẹ́rí kò lẹ́gbọ́n àti sọ́bẹ́ẹ̀lì kejì rẹ̀ pẹ́lẹ́bọ. O lẹ́gbọ́n àti sọ́bẹ́ẹ̀lì o máa tí ó kúlé lórí. Náà. Fàtàkùnlá wa àti ìrún. Ṣí sáré ẹ̀kọ́ nù ni. Bẹ́ẹ̀ni.
Only if they were long, a young Israel, his hands are bare for one. What are they, Messiah? A talent team of Bewa, Kosako, Mare Pam, Kosa, when you are back to who was to Lila Malu. Taba, Lord, Musa, Ti Arun. Fakula lahu kaula lalina lalahu ya tanakalu ya masha ko si wala nbe e ma ja bara wa yen di e ma ja fi oro enu se ida sirawa kala fi o le joba kala ti o le joba ninu ilu ati laarin ara wa to ra wa na ni ilu eyan tin gbe ilu ni je ilu gba ti alebi wa de ti o be so bi o se bi o se kebe ti e wa ni de ho ad'a ila sabili rabbika bil hikmati wal maw'izati al hasana Isa so pe di to kon bele ke maji Olorun gbogbo de Olorun gbe ogba lati ko yin logba lati ko yin loye gbata le bi wa de awa so fun rasul wi pe sallallahu alaihi wasallam sabili rabbika bil hikmati wal maw'izatil hasana bo ba ke sawe ya ke si won pelu ogba gbogbo àwọn àgbàdá ti kọjá tí wọ́n pe àwọn èèyàn sínú nǹkan yẹn wọ́n sọ wọ́n dọ̀rẹ́ ara wọn ni o gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn àwọn àgbàlagbà tó ti kọjá tàgbó kọ wọn yẹn pé lápẹjá ọmọ kí o lápẹjá tàbàdì ọmọ kí o lápẹjá bí ọ̀rẹ́ nẹ́jọ ń bára wọn ṣe bàbá tó bí àwa òṣìṣẹ́ ìjọba ni o wa soda fa alagaji wa se jalabi na ba do ma keu Allahu akbar en di so ni le bo aje ni
me rise ti la ju awa lagbaji ni badan jona won kokko wo ise wo lo nse bo lo ti bere aye re tele ta ba ti wo ti won gbo won enu enkankan awa lo won bo olorun bu won lohun ani ko ma keu ani ko ma keu baba wa mere si keu ani ohun wa fun wo oma keu mi kan tin se wa si nbe ni tori le asa ojina si amunegun le ma jana si fun ta ba n gbo ohun ti e yi wo le ya bi titi n se wa si Allahu akbar ma se jo di ore ara won ni ma se jo di ore ara won ni bil ikma dhu ila sabil rabbik ad'a ila sabil rabbika bil hikmati wal maw'izati Aba ń wálé kí ó lálálẹ́, wọ́n bá ti kúrò níbi iṣẹ́ ní Jericho. Kí ó wà lálẹ́ ló di àfá. Kí ó wà lálẹ́ lẹ́bàdà àfá. Mọ́ ti bá kí ó kò lẹ̀ yí tẹ́lẹ̀ náà. Tọ́rọ àfá yìí lára ló kọ́ ní Kùhánù. Mò bá dí díẹ̀ díẹ̀ wọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ àfá yìí lára. Ìyá wọn ló mú ọ lọ́sọ́dọ̀ àfá yìí lára. Torí pé mọ̀lẹ́bí ìyá wọn làfá yìí lára. Gbà wọ́n kò lọ́dà fà yìí lára wọ́n gba ẹ̀pẹ́ lọ. Ìrìn tí wọ́n rìn ẹ̀rìn ṣáṣàṣá tó lágbára díẹ̀. Wọ́n kò ní ẹ̀pẹ́, wọ́n gbé Èkó lọ. Ẹ̀pẹ́ yẹn ní wọ́n ti ka tíra kẹ́ntẹ́kùn ní Àlùbọ́dà. Haúsá náà ló kọ́ wọn. Awusa ti wọn ló kọ́ wọn jọ náà wọ́n ròyìn Awusa náà fún wa pé wàlíyìí ọlọ́run. Wọ́n ní kì í máa fi omi ṣàlùwalá. Tẹ̀sùbá ti ń lò ni àwọn òmùú dání fún tí tẹ̀sùbá wà lọ́wọ́ rẹ̀. Òní. Ó wà mí. Tẹ̀sùbá ni làwọn òmùú dání báyìí. Làwọn wà á fi orí ẹ̀ báyìí sísàlẹ̀. Omi o ma wa kan lati bi tesuba ori tesuba omi ni ni ṣàlùwalá Allahu akbar won ni no karama tọlọrun gbe fun Awusa na won ni o fẹran obi lati ma je to ba wa je obi tan wara o ma wa sun jade lara ajeku obi e àwọn ti bẹ̀rẹ̀ tọ́lọ́n ti pẹ́ kan tó débàdàn gbàdánlẹ̀ tó débàdàn náà wọ́n tún lọ sọ́dọ̀ àfókè ààrẹ àkókò tí wọ́n lọ sọ́dọ̀ àfókè ààrẹ yẹn ni àfáàwà muhammadu wasiri bí dá láfókè ààrẹ lọ kíw lọ́dọ̀ rẹ̀ àwọn náà wá ń kó sẹ́rí omú tasaru halil tá ń pè ní jàwá ìrùlẹ̀ ìkìlẹ̀ ni àwọn ni wọ́n ń kó tẹ̀lé àfà lẹ́yìn lọ kí o. ọ̀nà ilá sábì ní rọ́bì kábílì kíkímá tí wọ́n èèyàn kì í túláàsì yàn ó sì lè túláàsì yàn pé kó gba tiẹ̀ túláàsì. A ma sọ̀rọ̀ ọ̀rọ̀ la a ma sọ àwọn èèyàn tí wọ́n sì gbọ́ wọn ma fi ti gbọ̀ wọ́n sì ma fojú rí tó bá ti wọnú ọkàn wọn ò ronú láti ṣe ìjì. wajadilhum billati hiya ahsanu mọ́mọ́ bil ikma fọgbọ́n ṣe walimo isatil asala ṣe wáàsí tó dáa. Wáàsí tó dá ni wáàsí tó rọ̀ torí wáàsí fúnra rẹ̀ gángan ó lè ó ma wá mú rírọ̀ àti líle ó ma papọ̀
ewo an tabligh ni an ba fe mu eni ti muti ti o fi ni muti ma o ma ba sore o wa ma so fun pe cup mi le lo ma mu ni ojuma o ba ni cup merin ni o ba si da ko so di meji meji yen o si ma kan to wa nle ni eh ko kokko so fun pe ko ma mu وريتل انتقاد بالحكمه والموعظه الحسنه اتي كيلو تو دارا ايسه جيري جيري تو اموكو ماتي تو اني بيو باشي بو شي شي او ني باشي بو تو توني في ما سلامس wadu salama si eto tuni down eh to wadu salama si o tuni down tori pe ko sinu kan ko si re ki a lori ele di wahala to wa salama si nu sunna ga wa pelu yan jo nja o gboro sisi salama si allahu akbar lati ki o gboro sisi e ere jo nja assalamu alaykum o gboro sisi o le sisi al kalam Olimabadaweke, Shumaki, Assalamu alaikum. Kelo wa ka, Assalamu alaikum. Lord of Muslim, si Muslim, to, kida Muslim, ekbe re lo. Kelo ka, si dori kwe ko sinu kan ko si. Ti ava sinu kan ko si re, si uwa ti uri kwe ko ni wa aljanna. Allah, Allah. Oti kba wi aljanna, oti wa jayi wi nafu. Oh. Gbogbo nta nse ni anya an sere awada ka para cinema size ka fi le lalaafia laarin ara wa ka laafia o le to wa nita ati ninu ka ba le da wahala le ti ra wa dodo Olorun ud'u ila sabili rabbika bil hikmati wal maw'idati walemo isate la hadana wa si to da fi kun ogban koko fogban bere to ba ya oki wa si mo wa si to ba pe ki wo yen ko je ki wa si yen ko lele ki wa si yen o lele ko ma je wa si ku mo wajadilum billati hiya ahsanu ti mo dada la ba wa de la ri wo ati awon awon eyan to n pe sinu esin eh mo dada la ba di jo so wo ni be rara be lori billati ya ahsanu eyi to da ni e fi mo dada la yin se mo adasa tele se e ba jo je ti ori e fo ni ori e ba je ni ori e daru ni ah ebo lo n pe wa sesin o se tu wa di ebu Tẹ́fi wá máa lura yín. Tẹ́fi máa lura yín. Tẹ́wà aṣọ di ráyọ̀tì fún kínní. Tẹ́lọ máa kára yín mọ́lé. Tẹ́lọ máa kára yín mọ́lé. Kínní kan, àdíṣì kínní kan, ó sọ báyìí. So, ó ń dẹ̀ rí pé ẹ̀yìn ṣe, ó dẹ̀ yẹ kẹ́ ẹ̀ máa ṣe, torí pé Sunna Nabi Muhammad. So, wọ́n lè ṣe Sunna Nabi tako tó kù láyé. Sunna Nabi. So, ṣe é ṣe kọ́kẹ́ yìí tó kù láyé. Inna rabbaka huwa a'lamu biman dhalla 'an sabili Olorun lo meni ti o si lona wa huwa a'lamu bil muhtadin Olorun lo si meni o mana esagunje mawo ka sagunje mawo fa in tawalla fa tawallahu faqul hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim bo ba be yan kan soro ti o ba gba ti e ko kan ja gbogbo awon oro ta ti so koja nipasẹ awalu nabi awon jesus nabi wa muhammad
tawaniki ada kada para sodo ara wa kalelo ile aye alafia en tawalo be ba ni ko yin be fa qul hasbi allah ti o ba wu yin be ko kan wahala ba ba si tu wa pe yan na sinu yin pe tolorun re to ba ni ko won be ko kan wahala uriyatul itiqad wa al-religion sha file pelu esin to ba nsin to ba ti pe sa ki esin bi ona re lona to mu la kaidani ti o ba wa tele e ma ba se lagidi file o ti freedom lati se esin to eh eh n ka ku firi tori polohun ga funra re ninu eto re ni ko da eni to gba ten ti o gba ne to olohun ni ti wa be eto olohun je imma shakira wa imma kafura ba kan treaty jawani mole wa niya ti wi koja inna hadaynahu sabila ola nti la ona kale pona ri o wa mi to so pe alamuna di allahu ainain wa lisana wa shafataini wa hadaina jalahu enani oloju meleji walisana olaha wa shafatai olete kini keji ori ta pe ti eyan kan lo fun e to yo kan ku nbe bawo le yin re o se koni si ashiri bibo lare yin re wa hadaina warna jadaini oye ni saraye ona meji ile ona alijanna ri ona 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 re ibi o ba ya si nbe lona re ma ba kese pe wa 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 o ma awon agbalagba ajo wa ni eni ti fobo ni ihu pe ko ma wo gbo pe ko ma wo gbo se bo ni ko hun gaga lo ta bo e ba fobo ni ihu si le keje ko wo gbo keje ko do ka ja ra e lo keje ko do ka ja ra e lo awon te ti lona aye awon lalafia nu dahawa alafia tawon ni ni pe awon street duwa lo bi adiokan la wa fi la fi se esin wa bi ma be se nto nse iyen o ni ko so pe mi wa lai bo ba si ba mi se nto nte mi se la pere wo ni rungba emi ni rungba ki wa ti tori pe o ni rungba ki ma be se abi ki wa ti tori pe mo ni rungba ko ma la mi se iwa n geri re ni eyi fari emi si n fari temi ki wa ti tori pe eyi fa pe o gboro mo fari ese wo lele ale emi lele ale ai lele ale re ni a le jo rin po ai lele ale re ya le ebo nkin se bo nki wakati mara wona si nki wakati mara gbogbo nti ba be lodo temi ti o si lodo re e ba ti jo papo sinu ona kan ebi gbawe se be mi na gbawe wọ́n mọ̀ bóyá yóò ṣe ju bí wọ́n ṣe ń ṣe lọ kó tó kù láyé o rẹ lómi tẹ́ ẹ pé ọ̀tọ̀ ni bó ṣe dìde ọ̀tọ̀ ni bọ́lá ń ṣe padà wá ń lò ó padà yahayuwa sa ilu yahayuwa sa ilu malhoriya ó ní mo kú wa tó béèrè pé kí ni wọ́n ń pè ní wòríya naam sa'alita an jawharatin saniya sa'alita an jawharatin saniya uriyatul itiqad
Oye kini wa npe ni uriya. Sa'alta an jawharati al-wataniya. Uriya to le itiqad. Kenya fi lati se sin tohun. Aha ni ya yu asa ilu. Mali uriya. Kila te npe ni uriya. Sa'alta an jawharati al-wataniya. Gold to a pure. Gold to me. Uriya to let the cut. Gold to me. Now. So the old Adawa, I love Zakia. And don't bear it for you to the Warewa, I love Zakia. Only kidding, Nini, Tamale, Silver, me. Emi to ba mo yo tan male sinu emi to mo yo ma wa fi wuwa yo ma fi sese si kaakiri ya laima tala hayati bil hurriya ya laima tala hayati bil hurriya ya laima tala hayatu bil hurriya ya laima tala hayatu Aki shemi tin lo uriya ya ni'mati li hayatu bil uriya ya ni'mati li hayatu bil uriya ishemi tin lo uriya yi pe ntara un ni se ntara wa ni wa se a ja free fun ra yin lazazatan tahiratan naqiya isemi to ma ni isemi ti o ma gbadun ah lo ba ke baba gba amen lazazatan tahiratan naqiya o ri pe yen ta tete ah ah yesi man bo ama salazi e a do ji bayi to nta yi rewo lo wa nbe o ba se ora party die ko wa lo kiun la za za ta ira ta na qiya la za za ta ba ira ta na qiya elemi yo ri ko ti yo o si gbegbo lowo yo ti wa ya re ti na so ti mo ta olo mo ti mo ta fi o mari re de o ja lo masala sina o ba pari irun ni ta o wa mu yoku la za za ta ba iṣẹ́ tọ́ka máa ṣe gbogbo tọ́ka máa pọ̀ tàbọ̀ asòfin àlèmàtà àbíyà òní ó tún fún wa ní ìyẹ̀jú tó ga káàfì lè débi tá ń lọ uriya kàyínà uriya tó lè ti cut káàfì láti ṣe ẹ̀sìn tó bá ń wá fata ana falma wa mai fata niya fata ana falma wa mai fata niya oni oni le je ka bi aye yepere elesi kan ba tin so fun yan kan pe elesi kan pa aba tin le mu ni oruko ti ko je ko je oruko je je keyan je tan lati le fun nti ko je kankan lade yan no en je ba je kankan lade yan ko le je kankan lade olohun fatana falma wa qi fataniya fatana falma wa qi fataniya naam wa ta'ala falma nazil al-aliya ta'ala falma nazil al-aliya yo je ko le de ipo to ga
ورئيت الاعتقاد نعم تيابا في لا تشيسي تومو اما كان يكاكا نقا لا تشين تيبانشي تيبانشي بيه لا في اللوني كونيوا كونيوا لادا مبادو بانتولاسي What you are lying, or the Tinidia Mati ever batting him, Bobby, ever batting him, Bobby. Jacob, no, my batty, Bobby. You ever pat the alay, pat the alay, all about our care of my dress and only. Emma, Guinea, John Warner? TMC. TMC, Nibuka, and the Nati Kinsilla. She TMC, Nibuka, and the Nati Kinsilla. O ba ko tele bi ba ri ni be yo se mo pe kila le ba wa nme mo wa se ojuse wa ta ala faima nazil al aliya aslimu kullu salmi fele wa re ya aslimu kullu salmi Eya yo mira wale ka jo wa mara wa gege bi omo ya kana wa ba kana omo lu kana omo esin kana e ma ba fi yato si ta ba fi yato si sawa ni kan ni wo po to ba me o se si re lo to ba me iwa re ni iwa ni je ki won ko ti yan esin wa tolohun ba re ni o Oh, Mama, I never feel like 1,000. What alone? Go ask what's the name of the book. Carry it to Dada. To Ha, ha, ha. I said, any alone, no. Any alone. While you tell me, my dad, you know about Fayette, who I know as Lendientai Mori is all in the camp. Seneca. Ah, Moa will be Alanda, Alan Lawa. Amen. To repay into my view to a minicola on Lawa. Sherry people go while I don't sorrow look any fine. I know to a mepo. Elumi, Tajet, move a buya. Nibby saw. Muslimi la si le do verbu. Ki le verbu si? Ka jo ni uriya. Uriya to li tiqad. Ti ma ni reba kufo kwa ni nungba ya re. Mwa wobo se yinsa. Mwa kini wobo yita akusi. Toba aja si kwe ilu aye ta mwen ni wajugbe yen la wajugbe. La pere awon imam mere soro won ma papo imam shafi imam malik imam abu hanifa imam abu hanifa atawon imam me maru yoku toku mesan gbogbo won sauri wa me si gbogbo oro tan ba mu wa lori esin si gbogbo e lojo teyan kan dele
teyan meji le papo teyan kan le wa loto mo wa mu bi oro yen se nlo mo se banu je loge ni tori pe awon so nisi so bi igba ti won be bi se ekete sauce ma wo pe e to daaju ninu fara yi to je ka ma pa awon eyan ni esin ati iwa esin ati iwa sumo mo wa pada mo pada wa gbagbe mo fe pe eni ti won soro fun to nfesi igbe ke lo npe ise olorun ti won je yi o ma je iso ma fesi bi eyan ba nbu e ah ngba ti eyan nbu e to tun fesi oh ma se re ni se nu ni se won obu annabi sallallahu alaihi wasallam won bubu won pe nwere ki wa ni wahala uriyatu al-ittiqad eja fa yin ba wa lori lana to le kaluku ba wa ma ti tori pe mi o wa ni line e ani odun kan eni kan bi ma ni ikene awon kile pe awon egbe una eh ala won ti TTMC ni wọ́n ń pè wọ́n ìkan wá sí súná ó wá jẹ́ àbúrò ìyàwó mi mo wá lọ wọ́n wá jókòó èmi náà sì jókòó èrò mi ni pé kájọ ṣe bí wọ́n ṣe fẹ́ ṣe ká mọ̀ bọ̀ wálé ló bá bọ̀rọ̀ lọ mi mo ní mo dúpẹ́ o mo lọ́pẹ́ tí mo dá ní wípé mi kì í ṣe ara yín lè tún ni mo jẹ́ ìsìláàmù ni yín ìsìláàmù lèmi náà ṣùgbọ́n orúkọ tẹ́ ń jẹ́ yẹn kọ́ lèmi ń bá yín jẹ́ èmi ti wá ń gbé ìjókòó tí mo jókòó yìí sí orí pé bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ lọ mí inú mi dùn bẹ́ẹ̀ fọ̀rọ̀ lọ mí inú mi dùn ṣùgbọ́n ẹ wá fọ̀rọ̀ lọ mí nìsín ìhà ń jẹ́ tòmọ̀ yìí pé ńjọ́ tá a bá tó rẹ́yìn náà nínú agbo ojú wa ó di dandan ká kó yín má agbo wa ìyẹn làlábí àdúgbò làlábí àwọn àdúgbò a sẹlẹmọ kó lọ sẹlẹmẹ fẹlẹ ọrẹ ìyá a sẹlẹmọ kó lọ sẹlẹmẹ fẹlẹ ọrẹ ìyá a sẹlẹmọ kó lọ sẹlẹmẹ fẹlẹ ọrẹ ìyá a sẹlẹmọ kó lọ sẹlẹmẹ fẹlẹ ọrẹ ìyá. ṣùgbọ́n kò wá pa ní tí kò wá rò pé àlífà ni láìní táwa wà á lọ bí kan náà kó àwẹ̀ ó tó dé èyàn lágbára bí a lọ bí tó kú ibi tó kú ìkànnà àwọn èèyàn wa wọ́n sì kojú yẹpẹrẹ gbogbo àwọn èèyàn lálálálálálá táwà lórí ìjókòó ní àwọn tí wọ́n ṣe ìdíháhù súnà iná ni ìdíháhù súnà iná ni wọ́n á kojú yẹpẹrẹ gbogbo ọmọdé èyàn ò gbọ́dọ̀ lálàáfíà kó fojú yẹpẹrẹ gbogbo ọmọdé ajókòó yìí ìbàdàn náà ti wá ọlọ́run dárí dárúkọ ọlọ́run dárí jẹ amen. Gbogbo àwọn nílá nínú ìlú wọn sì jókòó nínú ìjẹ̀bú òde ní òmù ní òmù nílé àwọn sì wá látàwé àwọn alátàgbègbè kan àwọn alátìbàdàn wá jẹ̀bú òde náà wò pé wọ́n wá ń ṣe gbogbo tó wà ń bẹ̀ bí ìbàdàn kó gbẹ̀yìn tẹ̀ wà ń bẹ̀ ẹ̀ iṣẹ́ lẹ́sìn islam ìṣe ni wọ́n ya fọ́tò wa ní ìyá fọ́tò pé àwọn kàfírí wọ̀nyí kàfírí wọ̀nyí kílẹ̀ wá sí ìyá yìí tẹ́ irú yẹn náà nísìnyí òun náà ti gbowó kọ bàbá rí òun náà ti gbowó kọ pàdé ìwá ṣe yí pàdé tàbí ọkàn lè fi fún lẹ́sìn bẹ́ẹ̀ni èmi ó pọ̀ kí ní kíkí pé ẹ ṣe wọn ọjọ́ o ṣùgbọ́n tẹ́ ẹ ṣe ń jọ yẹn kò bá síláàmù lọ bẹ́ẹ̀ni gẹ́gẹ́ bá a ti ń kí àwọn nǹkan náà báyìí fún wọn ṣe wọn ọjọ́ ó sì wá lùú yìí a rẹ̀ yọ ń pàdé gbogbo ibi kíbi
ẹ tí wọn ní kún pàdé ń kẹ́nẹ́ yẹn ó wà ní ẹ̀wọ́de àjọ ń pàdé gbogbo ààyè mi ò kọ̀mẹ́ ẹni tó kírun sí ọmọ yẹn lára ń bẹ̀ ẹnìkan ló kírun sí lánàá wọn ṣùgbọ́n wọ́n fààyè gba gbogbo ẹni tí ó wá sí bẹ́ẹ̀ wọ́n sì kí wa ní kíkí pé àwọn rí èèyàn àwọn rí èèyàn nínú mi àwọn táwọn yìí ń ṣe ni wọ́n wò wá bí wíwò pé gbígbà tí àwọn ànàgbó kan tó wọ́n láti wọ́n kan tó wọ́n kọ́ rọ́jú sálámọ̀ wọn ò tún lẹ́nu wọn ò rọ́jú sálámọ̀ wọ́n á wò pé láti ẹ̀sìn sọ pé àṣàlámà rí kò ṣe sọ fún wa wọ́n sì fẹ́ kí wọ́n sókùlà wọ́n wò pé eré yìí dá o asilimu kolo selele fere hore ya asilimu kolo selele fere hore ya eja agbara wa laye bi kana lajo wa islam ni nje be eyo kan ni islam eyo kan lolohun eyo kan lesin wa eyo ka pera wa bo ka pera wa sakisi ki imani wa kò lè máa lékún sí ìṣètò ọlọ́run wa kò máa lékún sí àìgbà tí ẹ kò ní kó hétí mi àìgbà tèmi kò ní kí n hétí wọ tá a bá ti jọlọ ronú sórí nǹkan yẹn ọjọ́ iwájú ó le díẹ̀ ṣùgbọ́n tá a bá ronú lórí ẹ̀ ọjọ́ iwájú ò le Amin.